Amen. Jesus' name. Olùgbàlà, a dúpẹ́ lọ́wọ́ yín ní àárọ̀ yìí. Our Savior, we thank you for this morning. Torí a lè rí dáadáa wípé ọwọ́ agbára yín òun lè fi kó wa jọ sí yín ní àárọ̀ yìí. Because we can see you gather us with your powerful hand here this morning. A dúpẹ́ fún ìfẹ́ yín sí wa. Thank you for your love for us. A dúpẹ́ fún àánú yín sí wa. Thank you for your mercy for Nínú us ayé wa. in our lives. Ó ní Olúwa, àánú rẹ kì í sá. Said, your love faded not. Ó ní òtítọ́ rẹ títí láéláé ló dúró. Your truth remained forever. Èyí ló kó wa jọ sí yín ní àárọ̀ yìí. That is what is gathering us here this morning. Sí iwájú rẹ. To your presence. Ní orúkọ Jésù lu ẹ̀gbọ́ ọpẹ́ wa. Amen. In Jesus' name. Gẹ́gẹ́ bí ọmọ. As a child. Sí bàbá rẹ̀. To his father. Ó ní ọmọkùnrin á gbójú sókè. A male Sí bàbá child rẹ̀. will look up to his father. Ó ń retí láti gbà ní. Expecting something from his father. Olúwa ti wà níwájú rẹ ní àárọ̀ yìí. We are in your presence this morning. Olú ẹ bẹ̀ wá wò. Amen. Also, Lord. Olú ẹ bẹ̀ wá wò. Amen. Ẹnìkọ̀ọ̀kan wa níyìn ló ní nǹkan láti gbà lọ́dọ̀ rẹ Olúwa. Every one of us has one thing or the other to receive from Ó you. sọ nínú ọ̀rọ̀ rẹ. You said it in your word. Ìwé Sáàmù orí kẹtàlélógún ni. Psalm 17. 23 Psalm 23. ẹsẹ̀ ìkíní. Verse 1. Ẹ̀dà Bíbélì kan mo fẹ́ yálò. Borrow a particular language. Only from me. because the Lord is my shepherd. Pé o torí pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi. I have all that I need. Mo ní ohun gbogbo tí mo fẹ́. Láàárọ̀ yìí Olúwa, This morning, Lord, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, as a shepherd. Olúwa bẹ̀ wá wò. Amen. Ògo ni fún orúkọ yín. Hallelujah. Ní orúkọ Jésù Kristi ni a gba àdúrà. Amen. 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 Jésù. I welcome every one of us this morning. Mo tún ń lo àkókò yìí Using this privilege, láti dúpẹ́ lọ́wọ́ bàbá wa, thank our Pastor Father, P.B. Owóẹ̀yẹ, the man of God, fún ìṣe wọn bíi bàbá. for his deed as a father. Oríṣiríṣi abiyamọ ló wà nínú ayé lénìí o. Different kind of parents are there in the world today. Ẹnìkan tiẹ̀ sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní Someone said- abiyamọ wà, Someone said recently that ó ní abiyagbá wà, ó níbẹ̀ náà ni abiyagi náà tún wà. Abiyamọ làwọn ẹ̀kẹ́ hallelujah. Abiyamọ ni wọ́n. he is a parent, the man of God is a parent. Wọ́n tún jẹ́ olùṣọ́ àgùntàn síbẹ̀. A shepherd as well. Ẹ má gbàgbé Don't forget, Ọlọ́run ẹlẹ́dàá our creator, ṣáájú kó tó mú ọmọ rẹ̀ wá sí ayé before he brought his son to this ló world, ti ṣètò ń gbogbo pátá he tí ọmọ has máa lò. a plan for everything to Abiyamọ begin nìyẹn. as a parent. Ẹ ṣé gan ni sà. Thank you once Ẹ again. kó wa jẹ̀pẹ́ lórúkọ Jésù. Ẹ dẹ̀ pẹ́ fún wa lórúkọ Jésù. Amen. Àwa náà Sing God's àwọn word. tí ò bá mọ̀ tẹ́lẹ̀ kan farabalẹ̀ láti mọ̀ láàárọ̀ yìí. Those who don't know it before, they should try to learn it this morning. Torí ibi tọ́lọ́run ti máa fún ọ lóúnjẹ àárọ̀ yìí nìyẹn. That is where God will feed you this morning. Ó ní Olúwa ní ààbò wa àti agbára lọ́wọ́lọ́wọ́. Ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú àgbé àga òwìwọ́. Làwa fògo fún Bàbá. Olúwa ní ààbò wa. Gbogbo àti agbára lọ́wọ́lọ́wọ́. Ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú àgbé àga òwìwọ́. Làwa fògo fún Bàbá. You know, the song was generalized. Ó yàtọ̀ sí mi. That Àbí bẹ́ẹ̀ kọ́? generally. Tí ó wà ń bẹ̀. Are you one of those who Ó yẹ kó wá appropriate ẹ̀ síra ẹ̀ náà báyìí. Olúwa ní ààbò mi àti agbára lọ́wọ́lọ́wọ́. Ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú mo gbé ọ̀gá o. Ìwọ ni mo fògo fún.
ìrànlọ́wọ́ The very present. lọ́wọ́lọ́wọ́ nígbà ìpọ́njú. The very present help in trouble. Jésù Kristi Jesus Christ. ìrànlọ́wọ́ The help lọ́wọ́lọ́wọ́ nígbà ìpọ́njú. in the very present trouble. Psalm 46. Orin Dáfídì orí kẹrìndínláàdọ́ta. Ẹsẹ̀ ìkíní rẹ̀. Verse 1. Ọlọ́run ni ààbò wa àti agbára. God is our refuge and strength, mighty and impenetrable to temptation, a very present and well-proved help in trouble. Ẹ kí hallelujah. Shout hallelujah. Àwa tá a máa ń ka sáàmù dáadáa. Those that Aṣọ usually read, mi kò sí nǹkan tá a yẹ kà á sí. read it on so many things, water and so on. Tó bá wo Bíbélì rẹ̀ wá rí pé Ọlọ́run ló wà ń bẹ̀ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Look at your Bible, you discover God is there. Ibo ni arákùnrin tún ti wá rí Jésù ń bẹ̀? Where did this brother find? Ó ní Ọlọ́run ni Olúwa. Said, God is the Lord. Tá sì ni Olúwa yìí. Who is this Lord? Jésù ni Olúwa. Jesus is the Lord. Mo ní Jésù ni Olúwa. Jesus is the Lord. So èdè Ọlọ́run tó wà níbẹ̀ yẹn. The language God here. Tó o bá pè ní Jésù náà o ò sì sọ. Call it Jesus. Bí àbàrà ni o. 2 Corinthians. A digression. Ìwé Kọ́ríńtì kejì orí karùn-ún. 2 Corinthians chapter 5. Ẹ bá mi wo ẹsẹ̀ kọkàndínlógún bẹ́ẹ̀. Mo ní èdè kan bẹ́ẹ̀. Verse 19. It was Èyí God. ni pé Èyí ni wípé Ọlọ́run wà nínú Kristi. Ọlọ́run wà nínú ibo. Nínú Kristi. Ọlọ́run wà nínú ibo. Nínú Kristi. Nínú Buhari. Nínú Kristi. Nínú Oyètọ́lá. Nínú Kristi. Nínú ìjọba orílẹ̀-èdè. Nínú Kristi. Ẹ bá mi túmọ̀ ẹ̀ka lẹ́ẹ̀kan sí. Èyí ni pé Èyí ni wípé Ọlọ́run wà nínú Kristi. Ọlọ́run God ó jókòó sínú Kristi. sitting in Christ. It Yes. was God personally present in Christ, Yes. Ó ń bá aráyé lájà sọ́dọ̀ ara rẹ̀. reconciling and restoring the world to favor with himself. Kò sì ka ìrékọjá wọn sí wọn lọ́rùn. Not counting up and holding against men their trespasses them. Praise the Lord. To rest in Hallelujah. reconciliation. Kókó tí mo mú jáde ń bẹ́ẹ̀ ni wípé The point Ọlọ́run wà I'm nínú grabbing out here is Kristi. O God ò lè rí is- Ọlọ́run You can't see God. tó o bá. O ò lè rí You Ọlọ́run can't see God tó o bá ní Jésù. if you don't have Christ. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Let's start this way. Mo ní kókó àkọ́kọ́ tá a wò ní wípé Point number 1. Ọlọ́run God nígbà gbogbo ló wà nítòsí rẹ. is always around you. Wípé wá wà nítòsí rẹ yẹn That is around you. kò wà níbẹ̀ lásán. Not there just to be there for their sake. Kò wà lẹ́gbẹ̀ẹ́ rẹ láti máa wò ọ́ níran. It's not by your side to be looking at you. Kò tilẹ̀ wà lọ́dọ̀ rẹ It's not by your side láti jẹ́ àjàgà fún ọ. to be a burden for you. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ó wà níbẹ̀ láti ràn ọ́ lọ́wọ́. Is there to help you. Mo ló wà níbẹ̀ láti ràn ọ́ lọ́wọ́. That is, God is by your side to help you. Wàá rí ìrànlọ́wọ́ rẹ̀ gbà lẹ́ni lórúkọ Jésù. Help today in Jesus' name. Yẹn ni pé Jésù wà lẹ́gbẹ̀ẹ́ rẹ Jesus is by your side láti ṣe kíni láti ràn ọ́ lọ́wọ́. to help you. Ẹni kí ló sọ ọmọkùnrin báyìí tó kàn tó ń Jésù Ọlọ́run Jésù Ọlọ́run. You may be saying what is happening to this brother who is switching. Mo wòye dáadáa. I look at it very well. Gbogbo ohun tó wà nínú ayé ló fẹ́ lè gbà wípé Ọlọ́run wà. Ṣùgbọ́n gbogbo ohun tó wà nínú ayé kọ́ ló gbà pé Jésù wà. That is, everything in the world almost believe that there is God, but not all of them believe there is Christ. Òun náà ṣe máa ń lo èdè yẹn fún yín pé Ọlọ́run kan náà là ń sìn. That is why they normally use that language that we are serving the same God.
àwọn kan pera wọn láwọn oníṣẹ̀ǹbáyé. Some people call themselves ó dẹ̀ pé traditional. ọlọ́run tán jókòó tí yẹn náà dí same pẹ̀lú ọlọ́run tí wọ́n náà jókòó tí. Maybe their God is the same God you sitting with. ok àwọn kan pera wọn ní ẹ̀kánkà ìjọ kan náà People nìyẹn. call themselves a canker. That's a church. mo wo dáadáa mo wo program wọn dáadáa I watched mo rí their dáadáa program. wípé kì í ṣe ọlọ́run tèmi jókòó tì ni wọ́n jókòó tì. I discover we are not sitting with the same God. ẹ kí hallelujah. Hallelujah. ìjọ pọ̀ nínú ayé o ẹ̀sìn pọ̀ nínú ayé. Many churches, Ẹ̀sìn pọ̀ nínú ayé. religions. eléyìí gbọ́dọ̀ dá ọ lójú You dáadáa must be assured of this, wípé jésù yìí ló kàn ọ́. that you are concerned with this Jesus. jésù tó kàn ọ́ yẹn ló so ọ́ pọ̀ mọ́ ọlọ́run. That Jesus that you are concerned with connects you with God. láìsí jésù ọlọ́run ò dá ọ mọ̀. God didn't know you. ẹ kí hallelujah. Shout hallelujah. Hallelujah. psalm 139 Orin Dáfídì orí kọkàndín. wípé ọlọ́run wà That níbi God, there is gbogbo God. There is ó wà God lọ́dọ̀ rẹ is with is láti ràn ọ́ lọ́wọ́. side to help you. ẹsẹ̀ ìkeje sí ẹsẹ̀ ìkẹwàá. Verse tàbí níbi olè mi ò sáré kúrò níwájú rẹ bí èmi bá gòkè lọ sí ọ̀run ìwọ wà níbẹ̀ bí èmi bá sì tẹ ẹní mi ní ipò òkú kíyèsí ìwọ wà níbẹ̀ èmi ìbá mú ìyẹ́ apá òwúrọ̀ kí èmi sì lọ jókòó níhà òpin òkun àní níbẹ̀ náà lé ọwọ́ rẹ yóò fà mí ọwọ́ ọ̀tún rẹ yóò sì dì mí mú. ẹ bá mi kà lóyìnbó. Lord, we hold you this morning in Jesus' name. láàárọ̀ yìí lórúkọ Jésù. yẹn ni pé kò sírú ipò tó o wà. That is, there is no condition you find yourself. lọ́wọ́lọ́wọ́ báyìí tí jésù wà pẹ̀lú rẹ It's níbẹ̀. now that Jesus is not with you. bẹ́ẹ̀nìkan bá dẹ̀ lóun fẹ́ sá If somebody said he want to hide himself, kò síbi tó sáwọ̀ tí ò ní bá jésù níbẹ̀. hide yourself. You nínú meet kó ọmọ Jesus náà there. lẹ́nu láàárọ̀ yìí. All you need is to kiss the Son. níbi tó o dé dúró yẹn That is, at that junction, toró wà níbẹ̀. is there. ẹ kí hallelujah. Shout Hallelujah. má gbàgbé ibi tá a sọ lẹ́ẹ̀kan yẹn ibi tá a kà lẹ́ẹ̀kan yẹn. hallelujah. Where we just wípé ọlọ́run yìí inú ọmọ yìí ló sápamọ́ sí tí í ṣe jésù He olùgbàlà. is hidden in Gbogbo the aráyé Son. lóore. Here is blessing the whole world. tó bá ní èwo ni ti jésù If you said you are not concerned with Christ, ó yanra rẹ jẹ o. then you are cheating yourself. ẹ kí hallelujah. ìwé genesis orí kẹta. Genesis chapter 3. nígbà tí ènìyàn wa ná dóra tán When man caused trouble to himself, ènìyàn gba àlejò then a strange visitor visited him. ó di àjàgà sí lọ́rùn It became a yoke upon him, kò mọ̀nà tí ó gbé gbà mọ́. and not knowing the way again or the way out. ìjẹ́jẹ́ mọ̀ wípé You know, ọlọ́run tún jáde even God manifests himself there gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. as a head. ẹ kí hallelujah. ẹsẹ̀ kọkànlélógún. Verse 21. àti fún ádámù àti fún aya rẹ̀ lé olúwa ọlọ́run dá ẹ̀wù awọ ó sì fi wọ̀n wọ́n. ẹ kí hallelujah. Hallelujah. tẹ́ bá wo ẹsẹ̀ ìkeje Looking at verse, àmín, ẹsẹ̀ kẹtàdínlógún. verse 17. ó sì fún ádámù pé And to Adam he said, nítorí tí ìwọ gbọ́ ohùn aya rẹ gbọ́ because you have listened and given heed to the voice of your wife, tí ìwọ sì jẹ nínú èso igi náà and have eaten of the tree of which I commanded you, nínú èyí tí mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀ saying you shall not eat of it. a fi ilẹ̀ bú nítorí rẹ. The ground is under attack. Ẹ kí hallelujah. Hallelujah. a ti ń bọ̀ nbẹ̀. We are still- ẹ bá mi wo ẹsẹ̀ ìkeje. Verse 7. mo fẹ́ mú kinní kan jáde nbẹ̀. Just to bring out Yes. The ojú eyes àwọn of them- méjèèjì sì là ẹ Then ṣe. the eyes of them both were opened, yes. wọ́n sì mọ̀ pé àwọn wà ní ìhòhò and they knew that they were naked. wọ́n sì gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀ wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara And they wọn sewed fig trees together and made themselves apron-like girdles. wọ́n sì gbọ́ ohùn olúwa ọlọ́run ó rìn nínú ọgbà ní ìtura ẹsẹ̀ ọjọ́ ìkeje nìkan ní ká bá mi kàn. ẹ kí hallelujah. Hallelujah. ẹ rí i ní pé kété tí àlejò yẹn wọlé the moment they received the visitor, àwọn méjèèjì bọ́ sí ìhòhò. they became naked. kí ni mo ní wọ́n bọ́ sí. Bọ́ sí òhò. báwa náà ti jókòó yẹn náà báyìí. As we were sitting here, ẹ mọ̀ pé òun ìyàlẹ́nu ló jẹ́. you know, it's wonderful.
ewé tá a fi bóra ẹ̀ This leaf we used to cover ourselves, kó dẹ̀ pòórá lójijì. for it to just disappear. Ẹjọ́ sára máa rọ̀ wá. Will it be easy? No, mo fẹ́ ká fara balẹ̀ ká wo bẹ́ẹ̀ ni o. Just to imagine that. Lójijì ewé tá a fi bóra ẹ̀ abẹ́mọ̀ pé ewé la fi bóra This ẹ̀. thing we used to cover ourselves. Ìdí nìyẹn tó fi ń gbó. That is why it's normally faded. Torí ohun tá a fi ṣe What ara they used ewé for bẹ́ẹ̀ it láti mú jáde. was brought out of leaf. Ẹ kí hallelujah. Hallelujah. Kété tí àlejò yìí wọlé, The moment this visitor wọn ò came ríra in, wọn ní òwò tẹ́lẹ̀ o. they couldn't see themselves naked before. Wọn ò rí kókó gbágungbàgun ara wọn They tẹ́lẹ̀ o. couldn't see some infirmities in them before. Ṣùgbọ́n ní kété But tí immediately àlejò yìí wọlé, when they accepted this visitor, ló wá di wípé káwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní máa sá fúnra wọn, kán máa wọlẹ̀, kán máa wọ̀tún, kán máa wò they sí. are now examining, running away from themselves, Wọ́n lójú wọn là. that their eyes were open. Tábà ní ká sọ náà ní ojú ayé là lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí bẹ́ẹ̀ To kọ́. say now we can say there is Pàápàá civilization. tẹ́ bá ń tọ́ ọ̀dọ́ sọ̀nà. Most especially when you are leading the youth. Bóyá lórí ọ̀rọ̀ around, aṣọ perhaps on the issue of dressing code. àbí lórí ọ̀rọ̀ irun ṣíṣe lábàtà Or àjọkùnrin. hairstyle for young men. Wọ́n nínú ọkàn wọn lọ́wọ́ wọn ẹ lọ jókòó ìgbà tí yín nìyẹn. In their mind, they'll be saying, just go and sit down. That's your Ara time. òkò nìyí. You cannot see. Ẹ mọ ohun tó ń lọ afar. nígboro. You don't know what is going on. Ẹ̀mí tó wà nígboro báyìí ni ẹ̀mí ìhòòhò. The spirit outside today is the spirit of nakedness. Ẹ̀mí tó wà nígboro báyìí ni ẹ̀mí ìṣíwín. The spirit outside today is the spirit of insanity. Ọ̀run àpáàdì ládẹ̀ tí ń ṣètò rẹ̀ wá. And they are being originated from hell. Ẹ kí hallelujah. Shout hallelujah. Hallelujah. Àbí ṣé tí ìbá ṣe ẹ̀mí ìṣíwín? If it's not a spirit of insanity, Ǹjọ́ yẹ kára rọ̀ yàn láti máa rìn ní ìhòòhò lórí títì? how will you feel comforted walking nakedly in the street? Yàtọ̀ fún yín pé àwọn èèyàn á máa fi ọ́ ṣe yẹ̀yẹ́ gan. Apart from the part that people will be making jest of you, Ajá gan á wù ọ́, á tún tún ọ wò. even though we look at you and look at you again. Ẹ̀fọn Common mosquito. ẹ̀fọn gan á dára sára irú ènìyàn bẹ́ẹ̀. They will. Bí ìgbà téèyàn bá gbéra rẹ̀ lé àìsàn lọ́wọ́ ni. It's just as if you surrender yourself to sickness or diseases. Tó ọ̀run àpáàdì ló ti wá. It emanates from hell. Òun náà ló ṣe yà wọ́n lẹ́nu pé ah That Kí is ló why ṣẹlẹ̀? they were surprised. What's Kí ló ṣẹlẹ̀? wrong? What is happening? òun náà ní pé gbogbo ènìyàn bọ́ sí ìhòòhò. It means all men became naked. Ènìyàn wá bọ́ sọ́wọ́ ayé. We now fell into the hand of the world. Ibo lènìyàn bọ́ sí? Ẹ̀rí ṣèbínú ayé náà ló wà tẹ́lẹ̀. But you will say they are in the world before. O lè wà nínú ayé You can be in the world. kó má sí lọ́wọ́ ayé. And yet you are not in the hand of the world. O lè wà nínú ayé, o lè máa gbé nínú ayé You yìí. can be dwelling in this world. Ṣùgbọ́n káyé má nípa lórí rẹ. But the world has no authority over you. Ẹ kí hallelujah. Hallelujah. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe làálàá. They started struggling. Tá a bá kà síwájú sí. Reading further. Ẹ̀yin náà ẹ wò. Wọ́n náà ń jẹ́ ìwé ọ̀pọ̀tọ́. They, Ìwé ọ̀pọ̀tọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gan mọ́ra. they look for a fig leaf. Ká tó wí ká tó fọ ìwé ti gbẹ. To use it A tún mú for- mi torí It wọn will fẹ́ wà ní dry. ìhòòhò. It will dry up, but because they don't want to remain naked, they will look for another one. Ìgbà tá a dórí kẹrin àwọn orí kọkànlélógún yẹn. In chapter 21, Lọ́lọ́run ẹlẹ́dàá wá tẹsẹ̀ bọ ọ̀rọ̀ wọn. or in verse 21 rather, Ìwọ náà wà níbí láàárọ̀ God yìí. stepped into their case. You are here this morning. Wàhálà tó wà níwájú rẹ yẹn. That trouble before you. So o lè rántí déètì tó wọlé. Can you remember the day the thing entered? So o lè ṣàlàyé bó ṣe fẹsẹ̀ rìn wọlé Can kan. you explain how it came in? Níbí yìí, Here, Ádámù ti wà nínú ọgbà. Adam had been in the garden Kìí ṣe ní kìí ṣàná. for a very long time. Bẹ́ẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí, But this very day, ó gbàlejò. he received Ó dẹ̀ bọ́ sí a ìhòòhò strange lójú kan náà. visitor and became naked Ó suddenly. bẹ̀rẹ̀ làálàá lójú He kan náà. started struggling immediately. Ìwọ náà ti ń ṣe làálàá. You've been struggling. Tọ́lọ́run bá lè tẹsẹ̀ bọ ọ̀rọ̀ Ádámù níbí yìí. If God could step into the Adam's case here, Tí ò dáadáa ìgbọ́ràn rẹ̀. and he never just look at him, Ọlọ́run á tẹsẹ̀ bọ ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí. so God will step into your case this Mo morning. mọ̀ pé o gbé kinní kan wá bí I láàárọ̀ know yìí. you brought something this morning.
àjàgà tó ń wọ̀ ọ́ lọ́rùn yẹn. That yoke that is ó ní pressing. ẹ wá sí ọ̀dọ̀ mi. Come unto me. tí n bá ti ń ka ẹsẹ̀ yẹn ìwé Matthew orí kọkànlá ni. That is Matthew chapter 11. ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. 28. ojú tí mo fi máa ń wo ni pé Jésù wà ní oríta mẹ́ta. From my own perception of that chapter, of that verse, is that Jesus is ó wà láàrin ọjà. He's in the market. tẹ́ bá dẹ̀ wà láàrin ọjà. And when you are in the market, ẹ máa rí oríṣiríṣi style táwọn alábàárù fi ń gbé ẹrù. you see the different way the laborer are carrying their load. àtẹn tó kó sínú ọmọlanke tó ń tì í. Some people will push their own wheelbarrow. àtẹn tó gbé séjìká. Some will put it on the shoulder. àtẹn tó gbé sórí. Some will put it on the ẹ head. lọ wò wọ́n dáadáa. Go and èwo look nínú at wọn them. ni ẹ̀yìn wọn èyí tẹ̀ kòlòbà. Which of them are not bowing? èwo nínú wọn lẹ́yìn wọn èyí tẹ̀ kòlòbà. Which of them is not bowing? èwo nínú wọn lẹ́yìn wọn èyí tẹ̀ kòlòbà. Which of them will not bow? mo ní lẹ́ni Today, Ọlọ́run á tẹsẹ̀ bọ ọ̀rọ̀ rẹ. God Amen. àjàgà ọrùn yẹn á bọ́ lórúkọ Jésù. Amen. so ó dá sọ̀rọ̀ wọn. is step into their case. so Jésù wà lọ́dọ̀ rẹ láti ràn ọ́ lọ́wọ́. Therefore, Jesus is by your side to help you as well. kò wà lọ́dọ̀ rẹ bí babaláwo. He's not by your side as an herbalist. ó wà lọ́dọ̀ rẹ bí He's olùrànlọ́wọ́. there as a helper. wàá rí ìrànlọ́wọ́ gbà láàárọ̀ And you yìí. will receive Amen. this morning. ìwé Róòmù orí karùn-ún Romans chapter 5, ẹsẹ̀ kẹfà sí ìkẹwàá. verse 6 to 10. yes. nítorí nígbà tí àwa jẹ́ aláìlera nígbà tí a jẹ́ aláìlera ní àkókò tí ó yẹ ẹ̀rí ní àkókò tí ó yẹ. That is, Yes. in due Kristi kú time, fún àwa aláìwà bí Ọlọ́run Kristi kún fún àwa aláìwà bí Ọlọ́run. Jesus died Yes. for the ungodly. nítorí ó sọ wọ́n kí ẹnìkan kí ó tó kú fún olódodo ṣùgbọ́n fún ènìyàn rere bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àti kú ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀ Kristi kú fún wa. ẹ ti dẹ́sẹ̀ kẹwàá. mélòó sì ni tí a dá wa láre nísinsìnyí nípa ìjẹ rẹ̀ lẹ́ a ó sì gbà wá là kúrò nínú ìbínú nípasẹ̀ rẹ̀ ǹjẹ́ bí nígbà tí àwa wà lé ọ̀tá a mú wa bá Ọlọ́run làjà nípa ikú ọmọ rẹ̀ mélòó nígbà tí a là wá níjà tán lẹ́ a ó gbà wá là nípa ìyè rẹ̀. Jòhánù kẹta 3 John, ẹsẹ̀ ìkejì. verse 2. olùfẹ́ èmi ń gbàdúrà pé nínú ohun gbogbo kí ó lè máa dára fún ọ kí o sì máa wà ní ìlera àní bí ó ti dára fún ọkàn rẹ. ẹ kí hallelujah. Hallelujah. pé Jésù wà ní ọ̀dọ̀ rẹ That Ọlọ́run Jesus wà is ní by your ọ̀dọ̀ rẹ side. láti ràn God ọ́ is by lọ́wọ́. your side to help you. kí ló mú wàhálà wọnú ènìyàn gan. What brought about trouble to the life of man? kí ló mú àlejò ọ̀ràn yìí wọlé. What brought about this strange visitor? ẹ̀ṣẹ̀. Sin. nígbà tí ẹ̀ṣẹ̀ dé. When sin came, ẹ kí hallelujah. shout Hallelujah. hallelujah. ẹnu ọjọ́ mẹ́ta ẹ ló ọkọ̀ sí mi bẹ́ẹ̀. Just recently it occurred to me kò láti jọ́ before. mo bá nínú ìtàn I wọ́n heard dẹ̀ what tún ṣe lẹ́ẹ̀kan lójú on mi náà rí. history, and I witnessed it once. pé tí wọ́n bá ti fẹ́ fi ọmọ lé ọkọ When they want to wọn ò ní jẹ́ kó dá nìkan rìn. hand the lady into his husband, he will not. nínú not ilé go yẹn a alone. gbọ́dọ̀ rí ẹ̀mí nìkan máa fi tì í. In that family, he will have somebody that will follow her. tá a máa ràn án lọ́wọ́. That is a helper. tí òfin ní tètè máa ṣàárò bàbá àtìyá ẹ̀. That is for him not to be. Ẹni pé mo sọ pé ní àtijọ́. I said in those days, kò rí bẹ́ẹ̀ mọ́ lẹ́ni o. it's no more like that today. àbúrò mi kan wọ́n fi ṣe bẹ́ẹ̀ rí. One of my younger sister they used her just like that, tó lọ bẹ́ẹ̀ and she just went títí tó fi away dán lọ́mọge. ẹ kí hallelujah. till she became mature. nígbà tí ẹ̀ṣẹ̀ ń bọ̀ When sin was coming,
kò mà dá nìkan rìn He ẹ didn't kí hallelujah didn't come alone. ó gbé ikú tẹ̀lé lẹ́yìn He came with death. kí mo ló tẹ̀lé lẹ́yìn Ikú. ikú tẹ̀lé He came with death. ikú sí ẹ̀mí ni ẹ̀ṣẹ̀ He became his a co-worker wọnú ayé ọmọ ènìyàn into the life of man. ìwé róòmù Roman orí karùn-ún chapter 5, ẹ bá mi ka ẹsẹ̀ ìkejìlá nìkan. verse 12 alone. Therefore, as sin came into the world through one man, and death as the result of sin, so death spread to all men, no one being able to stop it or to escape its power, because all men sinned. ẹ kí hallelujah. hallelujah. Shout hallelujah. ó ní nípa ọkùnrin kan nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti pa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé ó ti pa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé àti ikú nípa ẹ̀ṣẹ̀ ṣe ti wá lóyún àti ikú nípa ẹ̀ṣẹ̀. Death. bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo. ẹ kí hallelujah. Shout ẹ bá mi hallelujah. dúró bẹ́ẹ̀ yẹn a sì ń bọ̀ nbẹ̀. so nígbà tẹ́ṣẹ̀ wọlé When sin entered, ikú náà wọlé followed by death. nígbà tí ikú wọlé dé yẹn After death, ikú wá da àwọn èròjà rẹ̀ sílẹ̀ he now sprinkled his instrument. torí kò síbi tí ìjọba bá ti wà Ordained. àwọn special adviser gbọ́dọ̀ wà. Anywhere there is government, there must be a special advisor. Àwọn olùrànlọ́wọ́ Helper. bóyá ká sọ pé commissioners or ministers Or commissioners or ministers, as the case may be. special assistants Àwọn olùrànlọ́wọ́. personal assistants Àwọn olùrànlọ́wọ́ tó súnmọ́. ó dà wọ́n lẹ̀ He just, torí òun ti wá di kábíyèsí he báyìí released them. He has become a king now. ó ti di gómìnà báyìí He become a governor. ó ti di olórí He has now become a ruler. so ojú kan ibi tó bá wà yẹn We at the place where he's sitting. àwọn olùrànlọ́wọ́ ìlú máa jáde lọ He sent out his messenger wọ́n máa execute to carry out, wọ́n máa administer commands yẹ and execute his command. ní gbogbo ibi tí gbogbo àwọn province yẹ ẹ kí hallelujah All his Hallelujah. environ. inú wọn ni ẹ̀gún wà o Among them is this cause. inú wọn ni kíni wà ẹ̀gún ẹ rí ní Genesis orí kẹta yẹn You can see it in Genesis chapter 3. láti ẹsẹ̀ ìkẹtàdínlógún yẹn From títí dé verse 19 17 up to 19. ẹ rí Ọlọ́run fúnra ara rẹ̀ ló gbé ènìyàn ré God himself caused man. wà ní ṣebí Ádámù la fi gégùn níbẹ̀ You may yẹn be saying, but Adam was caused. ibo ni wọ́n ti ṣẹ̀ wá From where were you? sójú ọ̀run ló ti jábọ́ ni You are not Ìwé Jóòbù. in the sky. ẹ bá mi fọwọ́ dá mi ìwé Jóòbù Job orí kẹrìnlá chapter 14 ẹsẹ̀ ìkíní verse 1. yes ènìyàn tí a bí nínú obìnrin sọkùnrin ló bí ọ Were you born by a ta ló man? bí ọ sínú obìnrin ló ti Gave jáde birth to you. nínú ìwọ̀nba ilé tí mo ti lò nínú agijù yìí With a little I've spent in this wilderness, mi ò tí ì rí kọkùnrin kan máa lọ lórí títì wá ẹ I've never seen a man going along the way. kan ní bóòlù ẹsẹ̀ máa ń kí àwọn olóyún yẹn náà à ń sọ kálẹ̀ àǹfààní o For people to be greeting him, àsọkálẹ̀ àǹfààní o that mi ò rí kán kí ọkùnrin to bẹ́ẹ̀ a rí man, torí ọkùnrin yìí lóyún because man As is in, never pregnant. I'm talking of the physical pregnancy now Oyún tá a lè fojú rí ni mò ń sọ. Oyún kán ní ọba ẹ̀ kò ti kù síwájú ẹ̀ as a man, for you to be pregnant. nílẹ̀ Yorùbá tẹ́ ẹ bá ti rọ́kùnrin tó yọ kù bẹ́ẹ̀ When you see men, tí í ṣe wípé Ọlọ́run bomi sí lára ọ̀tọ̀ ní kọ́lọ́run bomi sí ọkùnrin it lára means God bless such person. ìyẹn ni pé kó fara rọ̀ ọ́ That is, he was comforted. kẹ́yìn rẹ̀ kó sẹ́lera bí kó kọ́lé ìdún gẹ́gẹ́ bí èdè àwọn ènìyàn That is, he is a bit fat. kókàn rẹ̀ balẹ̀ kó yọ kù That is, he is comforted. tó bá ti Therefore, yàtọ̀ sí yẹn except that, tó délé tó yọ kù and there is a protrusion, wọn ló lárùn lára then something is wrong somewhere. wọn ló ní àrùn àpọ̀fún That is, he has a particular disease or sickness. so obìnrin ló máa ń ní oyún tá a fojú rí physical pregnancy Naturally, women normally carry pregnancy, tí a sì máa ń kí and we greet them.
tí gbogbo ilé gbogbo àgbáyé máa fojú sọ̀nà fọjọ́ tí yóò And kúnlẹ̀. the whole people will be expecting a day of deliverance. Obìnrin ló máa ń rọbí. Delivery. It is a woman that do I'm talking travail. of physical travailing báyìí. Mò ń sọ̀rọ̀ nípa ìrọbí tá a fojú rí. Tá a fojú rí báyìí. Ní ẹ̀yìn ìrọbí yẹn tó ọmọ tí ń jáde. And what follows is the baby. So obìnrin ló bí ọ. You are born by a woman is what I'm driving at. Ẹ bá mi parí ẹ̀ tí parí ẹsẹ̀ yẹn. ènìyàn tí a bí nínú obìnrin Ènìyàn tí a bí nínú obìnrin. ọlọ́jọ́ díẹ̀ ni. Wọ́n ní ọjọ́ ẹ̀ ó ṣe kí ni ó gùn gbọ̀nàgbọ̀nà àbí. ọjọ́ díẹ̀. Ọjọ́ yẹn kéré púpọ̀. Very few. Onísàmù kan tẹ̀ sọ ó ní ó ṣe ọjọ́ ayé òun bí ọwọ́ ìbú àtẹ́lẹwọ́. àtẹ́lẹwọ́. The life of a man is just like a span of the past. Yes. ó sì kún fún ìpọ́njú. Ọjọ́ díẹ̀ tó wá nílò láti lò yẹn. That little day. Ẹjọ́ ẹsẹ̀ bíbélì tẹ̀ka ìjọ wo bíbélì rẹ dáadáa o. Ǹjẹ́ orí ayọ̀ ẹyọ kan níbẹ̀? Ṣé Ọlọ́run sọ pé ayọ̀ wà níbẹ̀? Did you see anything like joy? Kí ni wọ́n sọ pé ó kún fún? ó kún fún Ìpọ́njú. ìpọ́njú. Of trouble. Gẹ́gẹ́ bí a ti kọ́ wa nílé ìwé. As you were taught in Báàgì yín tó wà lọ́dọ̀ yín yẹn. that your Tá a máa sọ pé this bag is full of sweets. wọ́n bá ní báàgì yìí ó kún fún àwọn ohun ẹlẹ́rìndòdò lóríṣiríṣi. Tẹ́ ẹ bá ṣí báàgì yẹn, If you open it, ẹ ò gbọdọ̀ bá nǹkan mi bẹ́ẹ̀ yàtọ̀ sí there sweet. shouldn't be anything apart from sweet there. Àbí mo parọ́? Ó kún fún ìpọ́njú. It's full of trouble. So òun la wá sọ pé ọ̀nà owó nìpọ́njú gbà wọlé. How coming the trouble? Ẹ̀ṣẹ̀ ló kọ́kọ́ wọlé o nígbà tó wá ń Sin came bọ̀. in first. Ó wá kó- While he was coming, he came along with Ó pa àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀. with his co-workers, Alábàáṣe ìjọba ó kó wọn dání. co-rulers. Ikú Death la fi jẹ kábíyèsí. was their shield. Ẹ̀gún Then cause òkùnkùn náà ò gbẹ́yìn níbẹ̀. darkness is one of them. Kí mo lókùnkùn ṣe? Kò Gbẹ̀yìn. gbẹ́yìn níbẹ̀. Ẹ̀gún náà wà níbẹ̀. Causes Òṣì, destitute, àìsàn, sickness. ẹ kí hallelujah. Hallelujah. Genesis orí kẹta. Genesis Ẹ̀rí yẹn ní chapter ẹsẹ̀ 3, ìkeje 17 to 19. Ìwé Verse Jóòbù orí 7. karùn-ún ẹ bá mi ka ẹsẹ̀ ìkeje ẹ̀. Job chapter 5, Yes. verse 7. ṣùgbọ́n a bí ènìyàn sínú wàhálà A bí ènìyàn sínú wàhálà. gẹ́gẹ́ bí ìpẹ́pẹ́ iná ti máa ta sókè. Mo sọ lẹ́ẹ̀kan yẹn mo ní o ò lè ṣàlàyé I said it the other time that you can't explain bó ṣe ń ṣe ọ́. how you are feeling. Ohun tó ń là kọjá yìí kò What you tilẹ̀ are yí ọ. passing through, you don't even Ṣùgbọ́n ń wọ̀nà understand. àbáyọ. But you are looking for a way Mo ní out. tó bá fi lè mú kọ́lọ́run ẹlẹ́dàá tẹsẹ̀ bọ ọ̀rọ̀ Ádámù níbi bẹ̀ yẹn. If God could step Tó into the pàpà case of daṣọ Adam bò ó. and cover them, Wá wo aṣọ tó dàbò Ádámù àti Éfà look at mẹ́rin. what he used to Kì cover. í ṣe léyìí tá à ń fi ewé ṣe. It's not made by leaves. Ó pa ẹran. He slaughtered a goat. Ó ta ẹ̀jẹ̀ ẹran yẹn He sílẹ̀. shed the blood of that goat. Ó bú awọ ẹran yìí. He now take the skin. Òun ló fi ránṣọ fún àwọn wọ̀nyí. He used it as a garment for them. Mo mọ àwọn kan ní àyíká mi I know some tó people yẹ pé in wọn ò the lè dú adìyẹ. that can't kill just ordinary fowl. Wọn ò lè ṣe kí ni? Wọn ò They lè cannot dú kill their adìyẹ. fowl. Mo dẹ̀ tún mọ arákùnrin kan tó jẹ́ pé I know a brother as well. tí ẹ̀jẹ̀ bá ta sílẹ̀ báyìí. If there is a shed blood, Tán bá tètè ra mú ògán mú jì. if you don't hold him, Kó lè mọ ohun tó ná Ọlọ́run ẹlẹ́dàá. it is for you to know what it cost God. Ó sọ̀kalẹ̀. He descended. Ó sọ̀kalẹ̀. He descended Ó mẹ́ran. to Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. and shed the blood. Pé mi ò ní fi yín sílẹ̀ That I will yìí o. not leave you Ẹ naked. gbọ́dọ̀ láṣọ lọ́rùn. You must have something to cover you. Ìwò rẹ̀ dópin lé ní lórúkọ Jésù. Amen. Torí Jésù olùgbàlà. Because Jesus our Savior Òun ni ẹran náà tọ́lọ́run ẹlẹ́dàá pa ṣáájú ìpilẹ̀ṣẹ̀ is the ayé. lamb slaughter ever before the Jésù beginning yìí of the world. lọ́lọ́run bú ẹran ara rẹ̀. Jesus was the one that God removed his skin. Kí mo ló ṣe? Ó He bo removed his skin. awọ yìí ló fi ṣaṣọ. He used that skin as garment Bí ẹnikẹ́ni for anyone tó
tó bá wá darapọ̀ mọ́ ètùtù tí mo ṣe yìí. who identify with this sacrifice I made. eléyìí yàtọ̀ sí ẹbọ oríta eléyìí tẹ́ ń gbé o. This one is different from all those sacrifices you put on the junction. ó yàtọ̀ sí ẹbọ eléyìí tá ń fi ẹ̀kọ́ ṣe. It's different from the one you use a pap to do. tàbí lè ta kẹ́yìn sínú ìkòkò sí. Or the one you put some eggs into a heating pot. bó tilẹ̀ jẹ́ pé àwa ọmọdé ò ní stainless pot la mọ̀. Though today, the children of today, ṣùgbọ́n they bí mo only ti know wà níbí mo stainless mọ pot. omi inú ìkòkò rí dáadáa. As I'm here, I take Mo mọ̀ nǹkan tó ń pè ní ìsasùn. I know what clay pot means. so o lè rẹ́ bọ́kàn tó gbé sórí títì kan fi stainless pot You kan can fi never ṣe. see any sacrifice at the junction with a wọ́n á stainless padà pot. sí source. They go back to the source. wọ́n á padà sí orísun. They go back to their source. ibi ìyẹ̀pẹ̀ yẹn náà ni wọ́n máa padà That sí. is to that earthen àbí thing. kí la fi ṣe ìsásùn. Or what is Iyẹ̀pẹ̀ that ni. pot made of? Made of Iyẹ̀pẹ̀ clay. la fi ṣe. Made of clay. òun náà fi máa gbé síbẹ̀. They will use it to put it at ìgbọ́ bá the dẹ̀ débẹ̀ lọ́jọ́ kejì tó bá bẹ́kọ̀ àti àkàrà tó and kó the síbẹ̀ second day mọ́. when you don't meet your wọ́n á ní ẹbọ fín. ẹbọ ṣe kí ni mistake there. ẹbọ gbà. They said the spirit has taken the. ṣùgbọ́n síbẹ̀ eléyìí ò mú wàhálà ènìyàn lọ. But this, even with this, with all Ti this, Jésù nìkan. doesn't remove the problem of man. òun ló ń ṣe kò kárí gbogbo rẹ̀. It's only that of Jesus that is overall. mo nílé ní Today, wàá rí àánú gbà. you will receive Amen. mi ò nílé yan gbogbo ẹsẹ̀ yẹn tán. I may not be able to mention all those verses. ṣùgbọ́n wọ́n gbé sójú fọ́nrán. It is on the kí screen. wọ́n náà lọ farabalẹ̀ ká. Read them accordingly. tó bá wò wé fésù orí karùn-ún ẹsẹ̀ ìkẹjọ. Ephesians chapter Apá 5 rẹ̀ verse kìíní. 8. Part A. kó lè mọ̀ pé òkùnkùn náà ṣèjọba díẹ̀ lórí ènìyàn. And for you to know the darkness rule over man for a while. ó dẹ̀ sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé And he's lẹ́yìn. still doing it today in the world. ọlọ́run tiẹ̀ demonstrate rẹ̀ nílẹ̀ Egypt. God even demonstrated that in the land of Egypt. kó tó kó àwọn tirẹ̀ jáde kúrò níbẹ̀. Before he brought out his people. àwọn ọmọ Ísírẹ́lì náà sì wà níbẹ̀ nílẹ̀ Egypt lọ́jọ́ kìíní àná o. The Israelites were still there then. láti jẹ́ ká mọ̀ wípé For them to know ohun tá à ń pè ní òkùnkùn wà. that there is what we call darkness. ẹ kí hallelujah. Hallelujah. òkùnkùn eléyìí yàtọ̀ sí pé nepa paná o. This one is quite different from the electricity. ẹ jẹ́ bá mi ka ẹsẹ̀ kẹrìnlá ìwé Jóòbù orí karùn-ún yẹn. Job chapter 5 verse 14. wọ́n súré wọ inú òkùnkùn lé ọ̀sán wọ́n sì ń fọwọ́ tálẹ̀ lé ọ̀sán gangan bí ẹni pé lé òru. ẹ kí hallelujah. Shout Hallelujah. ìtumọ̀ tí bí máa ń ní sí mi ni wípé The usual meaning of this place to me kí ènìyàn wà for somebody kókò máa ṣe èyí jẹ èyí ò jẹ to be gambling. jẹ́ǹdán lè wò Let me bóyá lè try àjẹ́ this. Maybe eléyìí ò tún this ṣe one jẹ́ will kí n tún dán ilé work. ìwò Let me try that one. Maybe it will jẹ́ kí n tún work. dán ilé ìwò. Let me try that one again. ẹjọ́ ènìyàn wo ló wà nínú ayé tí ẹ̀mí yàn máa bá lò lọ́wọ́lọ́wọ́. Who is in this world that this spirit is not ènìyàn ń fọwọ́ tálẹ̀ enforcing himself lọ́sàn-án upon it? àbí ọ̀sán la máa sọ pé àwọn àbáyà bíbẹ̀ kan Groping in the day, wọ́n ní bí ẹni wà lóru just like in the night. ó ń fọwọ́ tálẹ̀ lọ́sàn-án nínú Groping òkùnkùn in darkness. so ohun tó ń bá gbogbo ẹ̀dá lọ́wọ́lọ́wọ́ nínú ayé lè That nìyẹn. is what is coming upon Ẹ wo àwọn men ìjọba wa today. gan. Look at our government. ǹjẹ́ ìjọba mọ ọ̀nà tó fi lè tú ènìyàn Do abẹ́rẹ́ they lọ even lára know how to comfort their people? ẹja dán eléyìí wò Let's try this. ẹ jẹ́ ká dán eléyìí wò Let's try that. ẹ jẹ́ ká dán eléyìí Let's wò try that one. arákùnrin arábìnrin My brethren, oríta mẹ́ta tó ń dààmú àlejò ibẹ̀ ló wà. you are in a strange junction. oríta mẹ́ta tó ń dààmú ta ni. A junction that tó confuses ní yé yan you. nínú ayé yìí Are you ẹ̀yin gan máa ń sọ a bẹ́ẹ̀ citizen in this world? ẹni àlejò lájẹ́ láyé àbí bẹ́ẹ̀ kọ́ We do even say olórin kankan wá sọ bẹ́ẹ̀ jọ tẹ́ ẹ bá mọ̀ kẹ́ bá mi kọ́ ó ní ìmọ̀jálejò ọ̀run nílé Akíkpọ́lá yẹ̀yìn àrùn nílé. yes. Ewu bànújẹ́ wà níbi káàkiri ọ̀run lè lólè ọ̀run nílé. tí àlejò bá wọ ìlú ibi tí ò dé rí if a stranger gets into a strange dandan ni ó gbọ́dọ̀ city, dààmú díẹ̀ he must àbí kò ní dààmú
mo ní ìkòríta mẹ́ta ló wà tó ń I mẹ́lẹ̀ tó said you máa are yà in sí a níbẹ̀ junction, you don't even know where to go torí pé o jẹ́ àlejò because you are a stranger. ibi yóò ṣe lé This is not a home. ibi yóò ṣe lé This is not a home. there is no reality here Kò sí èyí tó jó títọ́ gan níbí. we only have the shadow here Òjìji la kàn ní. ẹ kí hallelujah but the reality is somewhere Ṣùgbọ́n èyí tó jó títọ́ yẹn wà níbí. ó ní ìlú ìbílẹ̀ wa ń bẹ níbo ọ̀run. ọ̀run níbi tí èmi ń gbé fojú sọ́nà sí mò ń kámẹ́rà mi ni o ibo lójú tiẹ̀ wà Where is your ààrẹ focus? lára ìjọba tó wà lóde ìyá That mi is in this present government. so mọ̀ wọ́n sọ pé ṣé ìjìnà mú wá You know they said they brought a change. but your own change will be positive in Jesus name. Ìyípadà rẹ̀ èyí tó bá ní lára mu lájẹ́ lórúkọ Jésù. so òkùnkùn bu ayé o Darkness encompassed the whole àwọn world. ènìyàn ń fọwọ́ tálẹ̀ o And the people were groping. ènìyàn ń fọwọ́ tálẹ̀ People started groping. òkùnkùn ṣèjọba tiẹ̀ lọ́wọ́ Darkness is ruling. òkùnkùn ò ní bù ọ́ lórúkọ Darkness Jésù will Amen. ẹ tó bá síbi tí òkùnkùn wà nínú ilé rẹ If there is anywhere there is darkness, tọ́mọdé sọ pé òkùnkùn wà níbì kan and when we say there is ìyẹn ni darkness wípé somewhere, nǹkan ò rí bó ṣe yẹ kó it rí means things are not in ìdàrúdàpọ̀ wà níbẹ̀ There are confusion. ohun tó ń fẹ́ What you ohun tí ìwọ want, gangan ò fẹ́ what you don't òun ló dàbí want, pé ó ń ṣàkóso is as if ṣé wàá máa is wò ruling. níran bẹ́ẹ̀ Will you continue looking at ṣé kí that? Jésù ó tẹsẹ̀ bọ́ Do you want Jesus to step kí in? ìmọ́lẹ̀ kí ó ṣe kí ni You want the àdúrà light? lórúkọ Jésù. Let Baba us pray do. for ourselves. Kristi ní agbàdúrà. In Amen. God's mighty name we pray. Ìwọ ìmọ́lẹ̀ tó ń mọ́lẹ̀ The light nínú òkùnkùn shown in the darkness. tí òkùnkùn ò lágbára láti dì ọ́ mú. Darkness cannot hold you. Gbogbo ibi tí òkùnkùn bá ti ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Where darkness is ruling now. Mo pa á láṣẹ ní lórúkọ Jésù Kristi. I command in the name of Jesus. Pé ìjọba yín tó ẹ fẹsẹ̀ fẹ́ lórúkọ Jésù. Amen. Kí ìmọ́lẹ̀ kí ó wà. Amen. Kí ìmọ́lẹ̀ kí ó wà. Kí ìmọ́lẹ̀ kí ó wà. Amen. Ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. Amen. Wàhálà o. Sin is the problem. Gbogbo ènìyàn ni ó ṣe àtiṣẹ̀. All men have sinned. Ògo Ọlọ́run sẹ̀ kò lára wọn. Ògo Ọlọ́run yẹn ni aṣọ o. Glory of God departed. Òdodo nìyẹn. That is. Ó pòórá lójijì. righteousness. God Ènìyàn bọ́ sí disappeared. ìhò. And the man. Ìgbà tẹ́nìyàn dẹ̀ ti bọ́ sí ìhò yẹn. Once they become naked. Wọ́n ní tí mi ò bá padà dá bá mi tọ́gùn o. Wọ́n ní tí ìyà ńlá bá gbé ní sánlẹ̀. Kí ni kékeré á máa ṣe? When man a máa is ṣe beaten lórí rẹ̀ báyìí. with greater suffering, then the little one will be climbing on you. ẹ kí hallelujah. Shout hallelujah. ẹ bá mi wọ ẹsẹ̀ kẹrìnlá ìwé róòmù orí karùn-ún. Romans 5:14. Yes, yes. ṣùgbọ́n ikú jọba láti ìgbà ádámù wá títí fi di ìgbà ti mósè àti lórí àwọn tí kò ṣẹ̀ bí àfarawé ìrékọjá ádámù ẹni tí í ṣe àpẹẹrẹ ẹni tí ń bọ̀. ẹ kí hallelujah. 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 Ó wà nínú Ádámù nígbà tọ́lọ́run ẹlẹ́dàá gbé ẹ̀gún yẹn lé lórí. You are in the belly of Adam when he was called. So ìwọ náà ń pín níbẹ̀. Therefore, you partake in Ìdí it. nìyẹn tó gbọ́dọ̀ yọ̀ǹda fún Jésù That lèmi is why you o. must surrender for Jesus. Ó ní èyí yìí ni àyànfẹ́ ọmọ mi. This is my begotten, my Ẹni beloved tí son, inú mi dùn sí in whom gidigidigidi. I'm well pleased. Ẹni tó bá ti ṣe tiẹ̀ ni èmi náà á ṣe tiẹ̀. Anyone that do his own, then I will do it. Ọlọ́run yìí inú Jésù yìí ló sápamọ́ sí. God was hidden in this Christ. Jésù ni Dáúdù Ọlọ́run. Jesus is the first son, Àkọ́bí Ọlọ́run ni. the firstborn of God. Ẹni tó hand over ń gbogbo fún. He handed over everything Ipò unto tí him. Jésù wà yìí. The position where Jesus is today. Ọlọ́run ò lè dá ohunkóhun ṣe lẹ́yìn Jésù God olùgbàlà. cannot do anything without him. Ọlọ́run ò lè dá ohunkóhun ṣe. God cannot do anything Láì ṣe wípé Jésù bá ní go. Ìgbà náà Ọlọ́run tó máa go. without the support of Christ. Sit down. Ọlọ́run á sit down. Ẹ gbà mí láàyè níbí, láti a sì bèèrè yẹn. jókòó. Dìde. Ọlọ́run á ṣe kí ni? Rise up, O Ọlọ́run á God, dìde. and he will rise up. Ẹ jẹ́ n fàpẹẹrẹ rẹ̀ tí. Let me. Psalm 118 ni. Orin Dáfídì orí kejìdínláàdọ́fà. Kò tó bí mo ṣe tó síbí mọ́ o. Psalm 118. Orin Dáfídì orí kejìdínláàgọ́fà. Psalm 118. Tí Bíbélì rẹ̀ jọ. Verse 24 and 25.
èyí ni ọjọ́ tí olúwa dá This is the day which the Lord has brought about. àwa ó máa yọ̀ inú wa yóò sì máa dùn nínú rẹ̀. We will rejoice and be glad in it. ṣe ìgbàlà nísinsìnyí èmi bẹ̀ ọ́ Now we beseech you, O Lord. olúwa olúwa èmi bẹ̀ ọ́ rán àlàáfíà. Send now prosperity, O Lord. Ẹ kí hallelujah. And Shout give to us hallelujah. success. Jésù ló ń gbàdúrà níbẹ̀ yẹn. Jesus was praying here. verse 25 yẹn ìtumọ̀ tó àwòrán tó gbé jáde fún mi ni pé The picture that is Jésù olùgbàlà wá dúró síbi pẹpẹ báyìí. Jesus was on the in the Now altar. commanding the God of the heavens and the earth. Ó wá ń pàṣẹ fún Ọlọ́run ọ̀run ayé. Ìgbàlà ló kú tó gbọ́dọ̀ ṣe báyìí o. Now you must send salvation. Ayé ò gbọ́dọ̀ panu mọ́ ìgbàlà ló The gbọ́dọ̀ ṣe world báyìí. must not be ruined. Ìlera gbọ́dọ̀ jáde sí àwọn wọ̀nyí. Health must come out. Send out prosperity now. Rán ìbùkún jáde báyìí. Send out prosperity now. Rán ìbùkún jáde báyìí. Prosperity is yours in Jesus' name. Prosperity is yours in Jesus' name. Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ ìwẹ̀nùmọ́ lélẹ́yìí. That is after the work of cleansing. Torí ńgbà tó gbé ẹbọ náà dókè. When he got up there, Ọlọ́run dìde. God rose up. O ò lè rí bẹ́ẹ̀ nínú Bíbélì rẹ o. Though you may not see it that way in the Káàbọ̀. you are welcome. Ẹ bá mi gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀. Collect that thing from him. Kí mo ní kẹ́ ẹ ṣe? Èdè àwọn ọmọ nínú ayé lè ní ni. Wọ́n ló ń ṣaṣẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. That is their usual language today in the world. Iṣẹ́ tó pé ni Jésù sá yìí. God, Jesus, Nígbà tó gbéṣẹ́ náà wọlé. when he got there, Ó ní ẹgbàá lọ́wọ́ he ẹ̀. said, take it from him. Ẹgbàá. Take it from him. Ẹgbàá. Take it from him. Eléyìí ò ìṣẹ́bù oríta mọ́. This is no more a Kì í ṣe oríta mẹ́ta ló ń lọ. He's not going to Ó yẹ ẹ bá mi só mọ́ ìwo pẹpẹ. tie it to the horn of the altar. Ẹ só mọ́ bẹ́ẹ̀. Don't it, Kì tie í it ṣe pé there. ká ẹ gbé síbẹ̀ nìkan. Don't just put it there. Tó ń tà bá gbé kalẹ̀. When you put something A lè down, dorun pálù kó yí lulẹ̀. then possibly you may kick against it. Bó bá dórí tébù la gbé sí. You put it on the table. Ó lè yí lulẹ̀ níbẹ̀ kó dànù. Possibly the thing may Bẹ́ẹ̀ fall. yóò gbúdọ̀ yí lulẹ̀. But this one must not fall. Torí àṣẹ pé ni It's eléyìí. perfect. Ẹ só mọ́ bẹ́ẹ̀. Tie it Ẹ só mọ́ ìwo there. pẹpẹ. Tie it to the horn of the altar. ẹ fi okùn dí ẹbọ náà mọ́ ìwo pẹpẹ. Kí ni ká fi dì í? okùn Ẹ só mọ́ ìwo pẹpẹ. Tie it there. With God. Fasten it Ẹ dè é mọ́. with a cord to the altar. Ẹ fi okùn dè é mọ́ ìwo pẹpẹ. Arákùnrin arábìnrin. Brothers and sisters, Oríire kan mọ̀ délé ni. there is a fortunate Ó ní day. ọjọ́ ìní ni ọjọ́ tí Olúwa dá. Today is the day the Lord has Ọjọ́ tí mo made. gbọ́dọ̀ máa yọ̀ ni. The day I must rejoice. Ọjọ́ tí inú mi gbọ́dọ̀ máa dùn The ni. day I must be Ọjọ́ happy. tí mo gbọ́dọ̀ wà ní ìlera pípé The day ni. I must be healthy. Kí ni ìdí? Why? Ẹbọ Jésù gbà. The sacrifice is accepted. Ẹbọ Jésù mọ̀ gbà o. The Ó gbà. sacrifice is accepted. Jésù gúnlẹ̀ láyọ̀. Ogunlẹ̀. Landed safely. Mo lẹ́bù eléyìí yàtọ̀ sórí ta I oríta mean, this mẹ́ta. one is quite different from those one at the junction. Lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹni. Nípa ẹbọ kan. Through one sacrifice. Nípa ẹbọ kan. Mo àánú bàbá jẹ́ tèmi. Nípa ẹbọ kan. Ìwé Hébérù. Hebrew, Kọ́mọ yìí bóyá ṣe na gbórí rò ó. maybe they were trying to famine. Ohun tó ti tinú Ọlọ́run jáde wá ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé ni. That is what has came. Ìwé Hébérù orí kẹwàá God ever before. ẹsẹ̀ ìkẹrìnlá. nítorí nípa ẹbọ kan Nítorí nípa ẹbọ kan. For Ó by ti- a single offering, ó ti mú àwọn tí a sọ di mímọ́ pé títí láé. he has forever completely cleansed and perfected those who are consecrated and made holy. Àbùkù kan ò sí níbẹ̀ mọ́. There is no blemish. Olúwa ẹ̀ ní lọ́jọ́ tó o dá fún mi. Today is the day you've made for me. Ìwọ Ọlọ́run ló dá ọjọ́ ìní fún mi. Made this day for me. Lọ́jọ́ ìní gàgàgàgàgàgàgà. This very day. Ìtura gbọ́dọ̀ dé bá mi. Comfort must come. Kí ni kíní yẹn tó ní ọ lára? What is that thing that is afflicting you? Your home might be physical sickness. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ká tó gbàdúrà yẹn. Before we offer that prayer. Níjẹta, Day before yesterday. ó kàn jáde sí mi bẹ́ẹ̀ náà ni. It just occurred to me like that. Pé gbogbo ayé ló mọ̀ mí ṣàìsàn. That the whole world was seeking. The whole world is sick. Gbogbo ayé ń ṣàìsàn.
ṣùgbọ́n orúkọ ẹ̀sẹ̀ yẹn ló wá yàtọ̀ síra wọn. But that the name of those sicknesses were different. Fún àpẹẹrẹ, For example, ẹlòmíà ní tó bá yẹ pé mo lówó lọ́wọ́ báyìí. some people may say, Adimbi, I'm rich. Òun ṣe tó fi lè ṣe nǹkan tó yẹ kó o ṣe yẹn torí owó yẹn, you are sick. You cannot do that thing you're supposed to do because of money, then you are sick. Bóyá ọmọ tiẹ̀ wá ní. Maybe it's a child. Ọgbọ́n kan wíjọ́ kò gbọ́ràn. You are Are chastising you the not child, is not obeying you. The moment you gaze at that child, will you be happy? Ìgbàkúgbà tó o bá ti ń wo ọmọ Ọmọ tó ń ṣe nǹkan tó o fẹ́. The child that is You are sick. You disobeying shouldn't leave that sickness like that. O kò yẹ kó o gba irú àìsàn yẹn bẹ́ẹ̀ mọ́ra. Torí Jésù olùgbàlà. Jesus our Lord. Ó ní ẹni tí a pa nínú ara. He was killed in the flesh. Ṣùgbọ́n nígbà tá a ti sọ́dà láàyè nínú ẹ̀mí. But while awakening the spirit, Ó jókòó lọ́wọ́ tún Ọlọ́run. sitting by the right hand of God, Láì sí àbùkù kankan mọ́. without blemish. Ó ní bí Jésù yìí ṣe rí lénìí. As Jesus is. Ó ní ìwọ náà tí mo ń bá sọ̀rọ̀ yìí. You likewise that I'm Tó o talking bá to. ti darapọ̀ mọ́ Jésù Once you olùgbàlà identify yìí. with this Christ, You are sharing in the same nature. ìwọ náà ò ń pín nínú ẹ̀dá rẹ̀ yẹn. Sọ àbùkù kankan ò gbúdọ̀ bá ọ gbé mọ́. There shouldn't be any standing. Èyí ní ọjọ́ tó o dá fún mi Today Olúwa. is the day you've made for me. Things must go well for me. Ohun gbogbo gbọ́dọ̀ lọ déédéé. Health wisely. Nínú ìlera, I must be healed and healthy. mo ní láti ní I must be strong and sound. Mo ìlera mi gbọ́dọ̀ pé. I must not continue in this infirmity Mi again. gbọ́dọ̀ tẹ̀síwájú nínú. Enough is Ó enough. tó gẹ́. Enough is Ó enough. tó gẹ́. For today is the day. Pé òní ni Ọjọ́ ìní lọ́jọ́ tí Olúwa dá. Today is the day. Ọjọ́ ìdáǹdè ni. The day of deliverance. Ọjọ́ ìtúsílẹ̀ mi The day rẹ̀. of setting free. Yes, so God in the name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gba àdúrà. You are free in Jesus' name. I declare you free in Jesus' name. In the name of Jesus. Amen. God is no more angry with you. Ọlọ́run ò bínú sí ọmọ. God is no more angry with you. Ọlọ́run ò bínú sí ọmọ. Since he has seen the Lord Jesus in his presence. Nígbà tó ti rí Jésù níwájú rẹ̀. Jésù ni ènìyàn ta ní lọ́dọ̀ bàbá. He is the person Níwájú that we have Ọlọ́run. in his presence. Ẹ kí hallelujah. Shout hallelujah. Ènìyàn ti wà níwájú Ọlọ́run báyìí. Man is in the presence of God now. Gẹ́gẹ́ bí èdè àwọn pásítọ̀ wa látòṣù. Like the language of one of our pastors. Wọ́n ní we now have a representative. A ní We have aṣojú. a brother. Àti ní aṣojú àní In the arákùnrin. right palace. In that palace. Nínú ààfin yẹn. Níbi tọ́lọ́run ẹlẹ́dàá gangan jókòó sí. Where God is Ẹ residing. lè gbàgbé Ẹ́sẹ́rì. You can't forget his. Nígbà tó ráyè débi ìtẹ́ náà. When he get to the throne. Àwọn Júù mọ̀ gbòmìnira. The Jew. Àbí wọn gbòmìnira. The Jew. Kí ló wá ṣẹlẹ̀ sọ́ta wọn? What happens to their enemy? Ó wá di ìtẹ̀mọ́lẹ̀. They became trampled. Ó ní náà for the God of peace. Ó ní tí Ọlọ́run àlàáfíà. The God of peace. Ọlọ́run àlàáfíà. That brought the Lord Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù. Ìwé Hébérù orí kẹtàlá nìyẹn. Hebrews chapter 13. Ìwé Hébérù orí kẹtàlá. Hebrews chapter 13. Ẹsẹ̀ ogún. Verse 20. ǹjẹ́ ọlọ́run àlàáfíà Ǹjẹ́ Ọlọ́run àlàáfíà? ẹni tí ó tún God of peace. ẹni tí ó tún mú olùṣọ́ àgùntàn láti àwọn àgùntàn tí inú òkú wá Now may the God of peace, who is the author and giver of peace, nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé who brought again from among the dead àní and olúwa wa Jésù that great shepherd of the sheep, and by the blood that sealed and ratified the everlasting agreement, covenant, testament. Ta la mú jáde láti inú òkú wa ń bẹ̀ yẹn? Who was brought out of Kí la fi death. mú jáde? What brought him Ẹ̀jẹ̀ out? májẹ̀mú Blood of ayérayé. everlasting covenant. Ẹ tí ì parí ẹ̀. kí ó mú yín pé nínú iṣẹ́ rere gbogbo láti ṣe ìfẹ́ rẹ̀. You will be perfect this morning in Jesus' name. No ramification. Ní gbogbo Ah, ọ̀nà. yes. Perfectness is yours in Jesus' name. Lórúkọ Jésù. Strengthen, complete, perfect, and make you what you ought to be, and equip you with everything good
that you may carry out his will in Jesus' name. Amen. That very thing, that very plan God has for you. As ètè a tọ́lọ́run person. ní fún ọ yẹn pẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan. Oh, wá sínú aginjù yìí lásán. You didn't come to this wilderness just. That plans of God will be fulfilled in your life in Jesus' name. Ọlọ́run ní fún ẹyẹ ẹ̀yà àṣẹ ní You will fulfill your mandate in Jesus' name. orúkọ Jésù. Wo bọ́lọ́run ṣe fẹ́ fún ọ láàárọ̀ yìí ni. That is the way God wanted for you this morning. Ó wá kùbì kan tí mi ò gbọdọ̀ má fẹnu bà. It remained a place I must not but touch. Iṣẹ́ àwọn apọ́sítélì orí kejì ló wà. Act of the Apostles chapter 2 Ẹsẹ̀ kẹrìnlélógún. verse Ó 24. bá jẹ́ bẹ́ẹ̀ ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tú ìrora ikú nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú. But God raised him up, liberating him from the pangs of death, seeing that it was not possible for him to continue to be controlled and retained by it. Kí Ọlọ́run tó gbé dìde, Before he was raised, ó kọ́kọ́ tẹsẹ̀ bọ ọ̀rọ̀ rẹ̀. he stepped into his case. Torí Jésù wà nílẹ̀, Jesus was ó wà lying ní down, aláìlágbára, powerless, ó sùn kalẹ̀ níbẹ̀ sleeping ní ipò òkú, in the position nínú of death, ọ̀kun, in the ditch, nínú òkùnkùn. in the darkness. Ó kọjá lọ sínú òkùnkùn He descended to the darkness. láti dismantle ìkan lára àwọn adviser ẹ̀ṣẹ̀. That is to dismantle one Tí ń of ṣe the advisors òkùnkùn. of sin. That is darkness. Torí ó ti kọ́kọ́ kan bàbá ńlá wọn gan tí ń ṣe ẹ̀ṣẹ̀. Because he has met sin. Ó ti parí ẹ̀ sórí igi àgbélébùú. settled it on the cross. Ó ní àmú gbogbo àìṣedéédéé wa pàdé ní All ara our rẹ̀. iniquity met on him. Gbogbo ẹ̀ ti wà nínú fọ́nrán yẹn They were ẹ̀kọ́ out sílẹ̀. there. The verses were there. Ó mú pàdé ní ara rẹ̀. They met on him. Nígbà tó ṣẹ́gun ẹ̀ṣẹ̀ tán níbi ibẹ̀ yẹn. After overcoming sin, Ìkan lára àwọn special adviser yẹn náà wá jáde. one of the special advisors Pé mo ti wà ń bẹ̀. that I'm still there, Òun náà ní ẹ̀gún. and that is cause. Lẹ́nìkan wá ronú pé Somebody now tí thinks a bá pèèyàn ní kábíyèsí. if we call someone a king, Ṣe fìlà lásán léde. he doesn't wear just ordinary car. Ó gbọ́dọ̀ gba fìlà kan He sórí. must take a particular Tàbí gbọ́dọ̀ mọ̀ pé nǹkan ní for kábíyèsí. recognition. Wọ́n wá wọlẹ̀. They look round. Ibo la ti máa rádé fún. Where can we get crown for this man? Nínú ayé yìí, In this world, ẹ mọ̀ sáde gidi kan níbí. there is no better. Ẹ̀gún la fi ń wọn adé fún gbogbo àwọn ọba níbí. The Ṣé bọ́ọ̀bà lòun náà yá? Ẹ bá mi fún ládé kan, ẹ bá mi fún ládé Then kan. let's give him a crown. Kọ̀rọ̀ ibi tán ti ń máa dé fún gbogbo ọba nínú ayé. Well, Ibẹ̀ náà nà mọ̀ the hidden where they normally take crown. Gbẹ̀nà gbé kan nínú àwọn adé ẹ̀gún They yẹn. just took one of those. Ẹ̀gún ni gbogbo on the ọba crown. nínú ayé ń dé o. They put on Ẹ the súnmọ́ wọn crown. dáadáa. Move closer Gbẹ̀nà to gbé them. ẹ̀gún yẹn náà. They Gbẹ̀nà now gbélé lórí. they took that. Ẹ ò rí ọba yín rèé o. This is your king. Ọba yín rèé o. This is your king. Ọba yín rèé o. This is your king. Ẹ̀gún tó ń ṣàkóso That causes that is lórí ruling ènìyàn upon man. tó ń ràn ẹ̀ṣẹ̀ lọ́wọ́. That is helping the Agbélé sin. Jésù lórí lórí Was bí put àgbélébùú. upon him on the cross. Ó wá ní kò tí ì tán síbẹ̀. He said it's not yet finished. Òkùnkùn náà mi. Òun náà mi ṣẹ̀ṣẹ̀ bí yé ní kọ́lá ibi tó wà. Darkness was now bragging. Àrígbà. We will not agree. Àwọn ọmọ yóò gbúdọ̀ rí mọ́lẹ̀. These people must not see Wọ́n light. gbúdọ̀ rí They mọ́lẹ̀. must not see light. Lòun náà jáde sí gbangba. And he came to the Ó bo Jésù open, olùgbàlà fún odidi wákàtí and mẹ́ta. he covered Jesus for 3 hours. Ọjọ́ mẹ́ta lènìyàn ní nínú ayé. Man has 3 days in the world. Wákàtí mẹ́ta yẹn náà ni wọ́n ṣe kí ni? And the Ọjọ́ same mẹ́ta yẹn náà ni hour wọ́n lò. displayed. Wọ́n lò kọjá ibẹ̀. They didn't use more than Àná. yesterday, Òní. today, Àtọ̀la. and even Mo ní tomorrow. ọjọ́ ọ̀la tìrẹ dára lórúkọ Jésù. Èní ló máa ń dìtámì ọ̀la. Today we determine your tomorrow. Láti èní tó o bá ti dìmọ́ Jésù If you olùgbàlà. don't cleave to Jesus and Wá tún òní rẹ ṣe lénìí o. reorganize your Kọ́la today yẹn lè dùn. for the better A ti parí tomorrow. òkùnkùn sórí igi àgbélébùú. Darkness has been ended. Ara Jésù la parí rẹ̀ sí. It was ended on Christ. Ó wá kù kan. It remained one. Ìkorò. Bitterness. Òun náà jáde sí gbangba. He came to the public. Ní kọ̀rọ̀ ibi tá a fi pamọ́ sí. Why? Where he was hidden. Wípé kò sómi nínú ayé o. That there is no water in this world. Ìkorò náà mú nínú ayé They o. normally take bitterness. Ìkorò ló wà nínú ayé o. There is bitterness in this world. Ó ní ògbẹ́ngbẹ́ mi. He said, I'm thirsty. Torí tá a bá parí ẹ̀.
If we didn't iṣẹ́ finish ìgbàlà it, yẹn ò pé. it means the work of salvation is not perfect. ìgbà tán ẹni tó ń gbẹ bá wálé sílé yín báyìí ni máa ló gbẹ̀ngbẹ̀ mi. If I should come to your house and said I'm Omi lẹ́ thirsty, fún mi. you must give me water. ṣùgbọ́n ìkorò la gbé fún Jésù But olùgbàlà. instead of water, Jesus so ò will lè give rómi you mu nínú ayé. bitter. Therefore, there is no water in this Jésù world. ni omi. Jesus is the water Omi tí kò lè gbẹ títí láéláé. that will never run dry. Ara rẹ̀ la parí ìkorò sí. Is all Ó wá lu èdè bitterness kan ended ní in Jòhánù 1930 ni. in John Ó ní John ó 19 verse parí. 10, and he said it is finished. Ìkorò parí nínú ayé rẹ̀ lórúkọ Jésù. So lẹ́yìn ìgbà tá a tú ìrora ikú kò ní ara rẹ̀. When he lose the pain of Àwọn the special agony of adviser death, ẹ̀ṣẹ̀ yẹn. all those special Àwọn advisors of colleagues sin, ẹ̀ nínú ìjọba. all these colleagues, Ajá gbogbo rẹ̀ ruling, kúrò. were Ìwọ you. ni ara Jésù olùgbàlà. You are the flesh of A Christ. ti já kúrò lára rẹ̀. They be removed Àìsàn from yẹn ò you. gbúdọ̀ bá ọkọ̀ wọlé. That's Amen. O ò gbúdọ̀ fi owó rẹ̀ ra èyí tí kì í so oúnjẹ mọ́. You must not use the money to buy. O ò that gbúdọ̀ is not ṣàṣẹ́nu acceptable mọ́. to you. No more wastage. O ò gbúdọ̀ ṣàṣẹ́nu mọ́. No more A ti wastage. parí rẹ̀ sára Jésù olùgbàlà. All these things have been settled on Christ. Níwọ̀n ìgbà tó o bá ti dì mọ́ Jésù, As long as you cleave unto Him, o ní ìyè tí kò ní ìpẹ̀kun. you have eternal life. Ọjọ́ rẹ̀ gùn. You have longevity. Mo ní ọjọ́ rẹ̀ gùn. Amen. Ọjọ́ gígùn la pinnu fún ọ. And your O ò ní ṣẹ́kù lórúkọ Jésù. Amen. Wàá kàn dìde lórí ẹsẹ̀ rẹ̀ náà ni. Just rise up on your feet. Èní lọ́jọ́ tí wo Olúwa dá. Today is the day you've made, O God. Ọjọ́ ìní náà ló wá dá sọ̀rọ̀ mi. Today you must step into my case. Tó o bá fi tẹsẹ̀ bọ ọ̀rọ̀ Ádámù àkọ́kọ́ If mi. you could step into the first O ò Adam fi sílẹ̀ ní case, ìhòòhò you bẹ́ẹ̀. never leave them Olúwa there. tẹsẹ̀ bọ ọ̀rọ̀ mi náà Therefore, lẹ́yìn. Lord, step into my case. Èní lọ́jọ́ today. tèmi Olúwa. Today is my own day. Dá sí ọ̀rọ̀ mi Step Olúwa. into my case in the name of Jesus. In Amen. Jesus' name, our Lord. we àdúrà pray. là ń gbà ó We are praying. ó ló dá sọ̀rọ̀ ádámù He said, he stepped into the case of nígbà Adam tá ádámù ò lè rárá ẹ̀ when lọ́wọ́ Adam could not help mo mọ̀ himself. kò ní kan Mọ̀ mí sílẹ̀, dá mi lójú, mo mọ̀ kò ní wo mi níran. Nígbà tó bá dàbí wípé agbára mi kò tó Jésù yóò dìde láì rànwọ́ sí mi. ìdè ràn mí lọ́wọ́ lórí wọn ló dá sọ̀rọ̀ bí o lè dáná ara mi lọ́wọ́. I cannot help myself. Ó mọ̀ yí pé Tears and broken ní wo mi níran. Amen. yòókù díẹ̀ okú kókó méjì kákan yọ ó ti ju ẹ̀kọ́ sí wa Acts chapter 2 verse 24 Iṣẹ́ àpòstólì orí kejì ẹsẹ̀ ìkẹrìnlélógún. Ẹni tí Ọlọ́run gbé dìde. ó pẹ́ nìkan ní baálẹ̀ tó ní special adviser Call someone a ó ní special àwọn advisor. or special she- adviser ó ní àwọn personal assistant Ó ní àwọn alábàáṣiṣẹ́ ẹni yẹn jókòó tàwọn tó ń lórí gbà àga nímọ̀ràn. ó That fọmọ person is àpáàdì sitting ṣẹlẹ̀ ó porúkọ ẹ̀ ní ikú He called him. ó láwọn death. ẹmẹ̀wà tó ń rán níṣẹ́. He has messengers to send an errand. ìgbà tí Jésù ti tú ìrora ikú When Jesus ikú ò loosed ṣeé the ṣe pain of láti death, dì í it's mú impossible for them to gbogbo hold àwọn him. ọmọ rẹ̀ tó ń rán All níṣẹ́ kí ló his máa children. ṣẹlẹ̀ sí wọn. Wọ́n á fẹsẹ̀ fẹ́. Wọ́n fẹsẹ̀ fẹ́. ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi tó bá gba ẹni tí ó rán mi gbọ́ Sent me. oore ikú ó kọjá sí Iye. torí mo ní ìyè Because I mo have ti rí ikú kọjá bọ́ sí ìyè crossover from death to mi ò life. ní wá sí I ìdájọ́ will mọ́ not come to judgment. gbogbo àwọn ẹmẹ̀wà ikú àti ẹ̀ṣẹ̀ All lórúkọ the Jésù co-workers. ẹ̀fẹsẹ̀fẹ́ àdúrà bẹ́ẹ̀ lórúkọ Ní Jésù orúkọ Jésù. níbikíbi tí ẹ bá kúra yín jọpọ̀ ẹ̀fẹsẹ̀fẹ́ pátápátá lórúkọ Jésù
Run. ẹ fẹsẹ̀ fẹ́ pátápátá lórúkọ Jésù. You must speak grace. ẹ fẹsẹ̀ fẹ́ pátápátá lórúkọ Jésù. Gbogbo ẹ̀mẹ̀wá ikú, gbogbo ẹ̀mẹ̀wá ìṣe, gbogbo ibi tí ẹ bá ti kóra yín jọ kó sí. Ẹ ò ní ráyè nínú ayé mi mọ́. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Àdúrà. In Jesus' name we pray. Hébérù orí ìkẹtàlá. Hebrews chapter ẹsẹ̀ 13 ogún yẹn. verse 20. Ẹ̀ka ní Amplified Bible Translation àwọn èdè kan wà bẹ́ẹ̀ tí a fẹ́. Mo ti yó nígbà yẹn bẹ́ẹ̀ kódà bẹ́ẹ̀ mo ti yó. ǹjẹ́ ọlọ́run àlàáfíà Ọlọ́run àlàáfíà. Ẹni tí ó Wíbẹ̀ fúnra rẹ̀. ọlọ́run àlàáfíà Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. ọlọ́run àlàáfíà Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. ǹjẹ́ ọlọ́run àlàáfíà Tí ó gbé Jésù dìde. ẹni tí ó gbé Jésù dìde Nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé. nípa ìgbẹ́ májẹ̀mú ayérayé Gbogbo ibi tí mo ṣubú tí kì í máa dìde. Anywhere. Ọlọ́run àlàáfíà nípasẹ̀ ẹ̀jẹ̀ májẹ̀mú kó gbé mi dìde. Nípasẹ̀ ẹ̀jẹ̀ májẹ̀mú kó gbé mi dìde. Ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé tó gbé Jésù dìde. The blood of Gbogbo ohun everlasting tó lọ́ọ́lẹ̀ covenant kó raised him. dìde. All Gbogbo those ohun things tó that is kú kó crawling in my dìde. life. All those things Gbogbo that ohun is tó dead. sùn kó tají kó Arise. dìde. All that is sleeping. Nípa Arise. ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé. Through the blood of Nípa everlasting ẹ̀jẹ̀ covenant. májẹ̀mú Through ayérayé. the blood of everlasting In the name covenant. of Jesus. Ní orúkọ Jésù. Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' mighty name our Lord we Jókòó pray. wọ́n ṣe ń kà á. Ó yá. ǹjẹ́ ọlọ́run àlàáfíà ẹni tí ó tún mú olùṣọ́ àgùntàn láti àwọn àgùntàn tí inú òkú wá nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé àní olúwa wa Jésù kí ó mú yín pé nínú iṣẹ́ rere gbogbo láti ṣe ìfẹ́ rẹ̀ kí ó máa ṣiṣẹ́ ohun tí ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀ nínú wa nípasẹ̀ Jésù Kristi ẹni tí ògo wà fún láé àti láéláé. Amen. Sọ òyìnbó yẹn. Now, may the God of Lọ́wọ́lọ́wọ́ peace, báyìí. Yes. who is the author and the giver of peace, Máa kà á. who brought again from among the dead our Yes. Lord Jesus, Yes. that great shepherd of the sheep, by the blood that sealed, ratified the everlasting agreement, Correct. covenant, testament, strengthened, complete, perfect, and make you Ọmọ bá o gbúdọ̀ lọ sílùú òyìnbó. Ọlọ́run àlàáfíà yìí This God of peace. kó fún yín lókun. Give Ohun gbogbo tí ò pé kó pé. Amen. Ọlọ́run àlàáfíà yìí. Ọlọ́run àlàáfíà Nípa yìí. ẹ̀jẹ̀ májẹ̀mú Nípa ẹ̀jẹ̀ ayérayé. májẹ̀mú Ó fi ayérayé. okun fún gbogbo nínú àárẹ̀ Ó fi okun àmì. gbogbo nínú àgọ́ ara mi nínú Ohun tí ò pé kó fọ́ di pípé. Gbogbo ohun tí ò pé tí ò sí láyé rẹ̀. Kó wà ní àyè rẹ̀ in the name of Jesus. In the name of Jesus. restored back. In the name of padà sí Jesus. àyè rẹ̀. Gbogbo tí ò sí ní àyè rẹ̀ kó padà. Òun ló wí bẹ́ẹ̀ tó ti inú òkú dìde. Raise Nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé. the blood of everlasting covenant. Gbogbo ohun tó kú kó yè. All that are Gbogbo ohun dead. tí ò wà láyé rẹ̀ kó bọ́ All sáyé those rẹ̀. things that are not in their usual place to restore to their In the base. name of Jesus. Ní orúkọ Ní Jésù. orúkọ Jésù ni mo gba àdúrà. Amen. Máa sọ lọ o, ohun tó kó máa sọ lọ ní òyìnbó. strengthened, complete, Uh-huh. perfect, Uh-huh. and make you what you ought to be. Ọ̀ya lórí ẹsẹ̀ rẹ̀. Gbogbo ohun tó yẹ kí n jẹ́ pátápátá. All are supposed to be. Ohun tó yẹ kí n jẹ́. Ọlọ́run àlàáfíà. To be. Nípa ẹ̀jẹ̀ májẹ̀mú God of ayérayé. peace through the blood of Kó jẹ́ kí n everlasting jẹ́ covenant. gbogbo tó yẹ kí n jẹ́. What I supposed to be upon Gbogbo the tó yẹ kí n land. ṣe nínú ìrìn What àjò. I supposed to do Gbogbo along the tó yẹ kí journey. n jẹ́ láyé What I níwájú supposed to rẹ̀. be before you. Kó mú mi jẹ́. Kó mú mi jẹ́. Okun ẹ̀mí ara àti ẹ̀jẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kó mú mi ṣe ohun gbogbo tó yẹ kí n ṣe. Hear the word of Kó God. mú mi jẹ́ ohun tó yẹ kí n jẹ́ in the name of Be Jesus. what I supposed In to the be. name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of For Jesus. Jesus. Mo gbàdúrà. Amen. In Jesus' mighty name we Jókòó pray. jẹ́ kó parí ẹ̀ ká. And make you what you ought to be, Uh-huh. and he keep you with everything good
that you may carry Oh, yeah. out his will. Kóró mi ní agbára. That is to strengthen Kóró mi me. ní agbára. To empower Tí màá me. fi máa ṣe ìfẹ́ Ọlọ́run. That I may be able Wíbẹ̀ to do the lórúkọ Jésù. will of Kóró God. mi ní agbára. Tí màá fi máa ṣe ohun tó dáa. Tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nínú ìrìn àjò The láyé. will of God along Kóró mi ní agbára. to empower me the Kóró more. mi ní agbára. Empower me the more. Tí màá fi máa ṣe ìfẹ́ Ọlọ́run. Me to do Tí the màá fi will máa of ṣe ohun God. tó wu Ọlọ́run. Do that is In the pleasing name God. of Jesus. Ní orúkọ In the Jésù. name of Ní Jesus. orúkọ Jésù. Olúwa wa ni mo gbàdúrà. Amen. We pray. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. Amen. Ṣénú ẹ̀ dùn? Ó Are we dùn. happy? Ṣọ́lọ́run ṣeun àbí kò ṣe? Olúwa ṣeun o. Lọ́wọ́ ẹ̀ sókè pé Olúwa ò ṣe láàárọ̀ Ó yìí o. ṣe. Láti lórí ẹ̀sẹ̀ pé Olúwa ò ṣe o. Olúwa ó ṣe o. Olúwa ò ṣe o. Olúwa ó ṣe o. Wọ́n ló ń gbanú ìjọ kọjá o. Lórí láàrin Wọ́n ló jókòó sínú ìjọ o. Olójókòó sínú ìjọ. O tọ́jú mi láàárọ̀ yìí o. Olúwa ṣe fún ìtọ́jú O bá mi lẹ́yìn pàdé o, bàbá ò ṣe Bàbá ó o. ṣe fún o bá mi pàdé ní gbogbo ọ̀nà lónìí. Olúwa ó ṣe o. Ayérayé ó ṣe o. Jésù Bàbá Olúwa wa. Amen. Jesus' name, our Lord, we Jókòó. pray. Sit down.